jọ̀wọ́ la fi ń sọ̀yà. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ gbàṣà Yorùbá lárugẹ. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀. Ọwọ́ gẹ̀gẹ̀ ní ṣáájú ijó. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀. Àṣà wa, ẹwà wa ni. Àṣà wa, ẹwà wa ni. Kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ parun o. Àṣà wa, ẹwà wa ni. Bí a bá roko bàbá rodò, ilé ṣaláàbọ̀ sinmi oko. A ò lè torí pa fẹ́ lọ sẹ́dẹ̀ ká torí ẹ̀ka bẹ̀ẹ́dẹ̀ jẹ́ torí tá bá dẹ́dẹ̀ ọ̀dẹ̀ láde sí ká má torí ọ̀làjú gbàgbé àṣà tiwa o. Àṣà wa, ẹwà wa ni. Ká pàrọ̀ kòkó mọ́pọlọ wá. Àṣà wa ni. Ká ṣorí lóge ká ṣara lóge. Ẹwà wa ni. Ká ṣègbéyàwó kó lárinrin. Ìṣe wa ni. Ká fọwọ́ hunṣọ ká pàṣọ láró. Àṣà wa ni. Kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ parun o. Àṣà wa, ẹwà wa ni. Ìjíǹjí mojú lówùúrọ̀ ayé mi àtẹ ọmọ bálà. Mo bá béèrè lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ pé ta ló kọ́. Bàbá mi lóun ò mọ̀. Mo tún béèrè lọ́wọ́ ìyá mi àtàtà abiyamọ tòótọ́ bóyá ajẹ́mẹni tó dára sátẹ̀lẹ́wọ́ ọmọ rẹ̀. Ìyá mi náà mà tún lóun mọ̀. Mo wá rí i pé ó kojú òye ní dáadáa. Èrò tó ń lọ tó ń bọ̀ ẹ má bá mi kí onígègé àràǹpòpò ṣe o. Ìbà lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba tẹ̀rẹ̀ kárí ayé tó déyàn tó dáṣà tó dẹ́sìn tó dédè tó déyà tó wá ní kí n lọ máa fi àṣà ṣọlá nínú ẹ̀yà pẹ̀lú èdè tó wù mí. Ó ló fohùn sí mi lẹ́nu tó ní kí n máa sọ̀lọ̀. Mo ṣe kábíyèsí o. Ẹwà èdè mi ọ̀hún ni mo wá ń lò láti máa gbé àṣà ẹ̀yà mi lárugẹ kó má bàa bálùmọ̀ torí àṣà mi dùn ju nǹkan tí mo lè jẹ́ kó parun lọ. Gbogbo nǹkan lè ìyá Yorùbá fi ń wù mí. Èwo gan-an la fẹ́ tọ́ka sí nínú ẹ̀? Ṣé ti ìkíni ni ká sọ ni àbí tìmúra? Ṣé ti ọ̀rọ̀ sísọ ni àbí ìmọ̀wáwù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Gbogbo ẹ̀ pátá ló ṣe é fi mú yangàn. Elédùmarè tí wàá dá gbogbo rẹ̀ dá bẹ́ẹ̀ gẹ́ ló tún pin dáadáa. Torí ìdí èyí ẹ má wàá jẹ́ kó jẹ́ wípé àwa fúnra wa láwàá bàjẹ́. Bó ṣe jẹ́ wípé ìlà tẹ́lẹ̀ wa wà ń bẹ̀ látìgbà tá a ti bí wa bẹ́ẹ̀ gẹ́ náà ni àṣà Yorùbá ti wà látọjọ́ aláyé ti dáyé. Mo sì gbàgbọ́ wípé kò sí ẹni tí yóò fẹ́ kí ìlà tẹ́lẹ̀ wọ́n òun parẹ́ láì fá àbàdà. Ẹ ṣe wá jẹ́ ká fẹ́ bákan náà fún àṣà wa. Ẹ jẹ́ ká jọ gbé e lárugẹ. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ọlọ́gbọ́n kan mọ iyẹ̀pẹ̀ ilẹ̀ bẹ́ẹ̀ gẹ́ náà ló jẹ́ wípé àṣà Yorùbá ò lóǹkà. Ibo wà láti máa láǹfààní àti máa mọ̀ nípa rẹ̀. Orí ètò yín ètò wa yìí náà ni o tá a pè ní àṣà wa ẹwà wa pẹ̀lú atọ́kùnrin Àṣàkẹ́ tó ń kí àṣà lójú nímú, Àgbékẹ́ tó ń gbé àṣà ilẹ̀ bàbá rẹ̀ lárugẹ. Èmi Àjọkẹ́ yín rèé tó ń ké sí gbogbo ọmọ Odùduwà pé kán má dá mi dá káàjíjọ kí àṣà wa yìí lù tọ́. Alákẹ́ ni mi ò tó ní kẹ́ ẹ má dá lórúkọ mú ṣàkwà ó yàtọ̀ síra wọn gédégbé. Adùnníyín náà màrè tó ń sọ fún gbogbo ayé pé àṣà mi dùn tí àbá kí ara mi sì ń ké sí wípé kẹ́ ẹ bá mi kẹ́ ẹ dáadáa torí kò gbọdọ̀ bàjẹ́. Medinat Adesoye Adéníkẹ́ ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Kí ni a tún fi gbéyẹ̀wò lónìí? Ẹ jẹ́ nǹkan sókè lọ́nà tá a bá padà dé ètò yóò máa tẹ̀ sọ wájú. Ẹ kú kalẹ̀. Ọmọ Yorùbá tàtà àti ṣoríire. Kò sí bí wọ́n ṣe sọ nípa ìṣẹ̀dálẹ̀ ọmọ Yorùbá àti bí a ṣe ń tàn káàkiri tí wọn ò ní mẹ́ni bà ìfẹ̀hóòyè níbi ojúmọ́ ti ń mọ́ wa. Níbi Ọọ̀ni Adimula ti ń ṣe baálé fún gbogbo ẹ̀dá tó wà níbẹ̀. Kádé ó pẹ́ lórí ọba kírùkẹ̀rẹ̀ ó pọ̀ láàfin o. Nílùú Ilé Ifẹ̀ a ní oríṣiríṣi oyè níbẹ̀. Kẹ́ bá ti mọ̀ pé ìdílé kan kọ́ ló máa ń jọba nínú ìlú. Nínú àṣà tó wà nílùú Ilé Ifẹ̀ ni wípé ìdílé ọba kọ̀ọ̀kan máa ń ní aṣojú wọn láàfin Ọọ̀ni tí wọ́n á sì máa pe oyè wọn ní Sooko Adimula. Èyí tó fi yé wa wípé Yorùbá ò kì í ṣe aládàánìkan ṣayé àgbájọwọ́ làfísọ̀yà ló mú kí ọba tó wà lórí oyè tún kó àwọn ọmọọba mi sòdí fún ìlọsíwájú ìlú tó ń jọba lé lórí. Ọkọ̀ mi rò kú ní tòótọ́ bẹ́ẹ̀ gẹ́ ló tún rọ̀ṣà ṣùgbọ́n kó tó di wípé ó padà síbùté ló bá ní kóun fẹsẹ̀ kan ya ọ̀dọ̀ Sooko Adimula Obalufon nílùú Ilé Ifẹ̀. Mo mọ̀ wípé ẹ mọ̀ wípé kí ni ìtàn tó rọ̀ mọ́ Sooko Adimula kí sì tún ní ìtàn tó sọ nípa Obalufon. Wíríwíri ọ̀rọ̀ ń bẹ lẹ́nu àlejò mi nígbà tó ń bá bẹ̀rẹ̀ sí ní tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀yẹn ṣàtìwọ́n abá mi kálọ̀ ẹ kú kalẹ̀. Yorùbá tàtà àti ṣoríire. Ẹ bá mi kí àwọn ará lé. ẹ ṣe púpọ̀
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo agbátẹrù ilé iṣẹ́ yìí. Orúkọ mi ni Oladele Olasoji Ajílẹ̀sọ̀rọ̀. Èmi ni Sooko Adimula Obalufon Ilé Ifẹ̀. Ǹjẹ́ ẹ lè sọ ẹni tí Oladele Olasoji Ajílẹ̀sọ̀rọ̀ gangan jẹ́ fún wa? Oladele Olasoji jẹ́ ọmọ bíbí ìlú Ilé Ifẹ̀ tí a bí sí ilé Obalufon ní Ẹ̀dùndẹ. Ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, lẹ́yìn tí a jà ogun abẹ́lé tán. Sooko Adimula yìí kí ni nǹkan tó túmọ̀ sí gangan? Oyè Sooko Adimula oyè ọmọ ọba ni, nítorí pé ìdílé tí a ti bí mi ìdílé ọba ni. Ọba náà ni à ń pè ní Ọọ̀ni Obalufon tí ó ti jẹ ọba nílẹ̀ Ifẹ̀ ní ìgbà ìwáṣẹ̀. Láì nìkan bí oṣù bíi mẹ́rin sẹ́yìn ni a fi mí jẹ oyè Sooko. Ẹni tí a bá bí sí ìdílé ọba òun la máa ń fi jẹ oyè Sooko. Oyè Sooko jẹ́ dàbí ọmọ ọba tí ó ń ṣojú ọba nínú ìdílé kan tàbí òmíràn. So ní ìlú Ilé Ifẹ̀, àwọn ilé tí wọ́n ti ń jẹ ọba, ilé kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn wọ́n ní ẹnìkan tó jẹ́ aṣojú tó jẹ́ ọmọ ọba tí a máa fi orúkọ Sooko pè ẹni náà. So bẹ́ẹ̀ ni oyè Sooko eléyìí tí bàbá wa Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì tí wọ́n fún mi ní nǹkan bí oṣù kẹta ọdún yìí. Èyí ni pé bó ṣe jẹ́ pé ìdílé oríṣiríṣi ló máa ń jẹ ọba nílé Ifẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé kì í ṣe Sooko ẹyọ kan la ní. Bẹ́ẹ̀ ni Sooko pọ̀ ní ìdílé ọba kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni. Orúkọ Obalufon yìí náà kí ni nǹkan tí ó túmọ̀ sí, báwo ló ṣe bẹ̀rẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀ gangan Obalufon? Ìtàn fi yé wa nígbà ìwáṣẹ̀. Ọba kan wà tí a ń pè ní Ọọ̀ni Obalufon Ògbógbódìrin. Ọba yìí jẹ́ ẹni tí ó pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ó tún lórúkọ míì tí àwọn àgbà Ifẹ̀ tí wọ́n pè mọ́, ṣùgbọ́n nítorí pé ó pẹ́ lórí oyè òun ni a fi fún un ní orúkọ Ògbógbódìrin. Ìgbà tí ó jẹ nígbà ìwáṣẹ̀ ní ilẹ̀ Ifẹ̀, ó tó àkókò kan nígbà tí kò kú, ó yẹ kó tó àkókò kan bá papòdà, ọba yìí ò kú, ló bá wọlẹ̀, ó di nǹkan tí àwọn olóyìnbó ń pè ní figuring títí di ọjọ́ òní. So àwa tá a jẹ́ ìran Obalufon, àwa la kalẹ̀ sí ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà ní ilé Obalufon ní ìlú Ilé Ifẹ̀. So ilé mẹ́fà òun ni ó jẹ́ ọmọ Ọọ̀ni Obalufon. Ọọ̀ni Obalufon Ògbódìrin òun ni ọba ìkẹta tó jẹ ní ìlú Ilé Ifẹ̀. Lẹ́yìn ọmọ ẹ̀ náà tí à ń pè ní Ọọ̀ni Obalufon Aláyémọrẹ náà jẹ ní ìlú Ilé Ifẹ̀ ní ìgbà ọjọ́ pípẹ́. Irú ọba tẹ ni wọ́n jẹ tẹ̀lé wọn Obalufon yìí, ṣé àwọn náà pẹ́? Bẹ́ẹ̀ ni, ìdílé Obalufon Ògbógbódìrin, Obalufon Aláyémọrẹ, àwọn ni ọba tó ti pẹ́ jù ní ilẹ̀ Ifẹ̀. Àwọn náà dẹ̀ ni ọba tí ó fi àṣà ìlẹ̀kẹ̀,
ìlẹ̀kẹ̀ tí à ń kó sọ́rùn nílẹ̀ Yorùbá lénìí àwọn ni wọ́n fi àṣà yẹn lélẹ̀. Ọọ̀ni Ọbalùfọ̀n òun la máa ń kì ní Ọbalùfọ̀n àjìwàjìwà ìlẹ̀kẹ̀. Àṣà yẹn tó ti di gbajúgbajà lóde òní òun ni ó jẹ́ pé gbogbo àwọn ilẹ̀ Yorùbá àwọn olóyè àwọn ọba aládé wọ́n máa ń fi ìlẹ̀kẹ̀ ṣe ọ̀ṣọ́ sọ́rùn. Ní àwọn ilẹ̀ Ìbíní a tún rí àwọn ọba Ìbíní náà táwọn náà máa ń fi ìlẹ̀kẹ̀ ṣe ẹwà sọ́rùn. Ìran Ọbalùfọ̀n ní ilẹ̀ Ifẹ̀ ni ó kọ́kọ́ ṣe ìlẹ̀kẹ̀. Ìyẹn ló jẹ́ kí ìdílé tèmi máa jẹ́ ìnagijẹ tá à ń pè ní ajílesóró aṣòwò ìlẹ̀kẹ̀ nítorí pé ní ilẹ̀ Ifẹ̀ orúkọ tá à ń pè ìlẹ̀kẹ̀ òun ni Esóró. So àwọn ọ̀ràn mi àwọn ni wọ́n máa ń ṣe ìlẹ̀kẹ̀. So Esóró lójú àkún bí Ọbalùfọ̀n Ògbógbódìrẹ ṣe jẹ́ nìyẹn. Ọbalùfọ̀n yìí òun kọ́ ló kọ́kọ́ jẹ nídìílé yín àbí ṣóun lọ́ba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ni. Ọbalùfọ̀n Ògbógbódìrẹ òun ni ìtàn kọ sílẹ̀ pé ó kọ́kọ́ jẹ ṣùgbọ́n àwọn baba ńlá baba tiẹ̀ náà ti jọba ní ilẹ̀ Ifẹ̀ ní ìgbà ìwáṣẹ̀ tá à ń pè ní Ifẹ̀ Oòdáyé. Ìtàn sọ fún wa pé Ifẹ̀ mẹ́ta ló wà. So a ní Ifẹ̀ Oòdáyé a dẹ̀ tún ní Ifẹ̀ Oòyè a tún ní Ifẹ̀ Oòyè lágbo. Ifẹ̀ mẹ́ta ló wà. So nígbà tí Ifẹ̀ Oòdáyé wà àwọn tó jẹ́ baba ńlá baba Ọbalùfọ̀n Ògbódìrẹ àwọn yẹn àwọn náà ti jọba. Ẹni tá à ń pè ní Ọ̀rànfẹ̀ onílé iná òun ni baba ńlá baba Ọbalùfọ̀n Ògbógbódìrẹ. Then a tún ní ẹnìkan tá à ń pè ní Ọ̀sángangan ọba Mákin òun náà ti jẹ ọba ní ìgbà Ifẹ̀ Oòdáyé. Kí ni ìdí? Ṣé torí pé Ọbalùfọ̀n ó jẹ́ ọba tó pẹ́ láyé tó sì jẹ́ pé ó padà wọlẹ̀ nígbà tí ó papòdà torí ẹ̀ lẹ ṣe ń jẹ́ orúkọ ńlọ ni àbí ó tún ní ìdí pàtàkì kan tẹ́ fi ń jẹ́ Ọbalùfọ̀n lọ? Mo mọ̀ pé àwọn ọba míì náà ti jẹ lẹ́yìn Ọbalùfọ̀n. Ṣé kí ni ìdí tẹ́ fi máa jẹ́ orúkọ àwọn ọba míì náà tó jẹ torí ọba kọ̀ọ̀kan náà ló máa ní ipa tó kó tó di pé wọ́n kúrò lórí ìtẹ́. So kí ni ìdí gangan tó fi jẹ́ pé Ọbalùfọ̀n yẹn lẹ wá ń jẹ́ láti ìgbà náà títí di ìsìn? Ọbalùfọ̀n gẹ́gẹ́ bí mo ṣe sọ mo ní Ọbalùfọ̀n Ọọ̀ni Ọbalùfọ̀n ti jẹ ní ilẹ̀ Ifẹ̀ gẹ́gẹ́ bí ọba. Àná ìtàn sọ fún wa pé ó pẹ́pẹ́pẹ́ lórí oyè òun náà ni ọba tí ó pẹ́ jù nínú gbogbo àwọn ọba tó ti jẹ ní ilẹ̀ Ifẹ̀. And láti ìgbà nǹkan tá à ń sọ̀rọ̀ nǹkan bíi ẹgbẹ̀rún ọdún sẹ́yìn. So láti ìgbà tí Ọbalùfọ̀n ti jẹ tó ti di wípé àwọn ọmọ ẹ̀ tó fi sí ayé wọn ní àǹfààní láti jẹ ọba mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ tó fi sílẹ̀ Ifẹ̀ àwọn ni mo ní wọ́n di ẹkùn mẹ́fà ní ilé Ọbalùfọ̀n ní ilẹ̀ Ifẹ̀. Àwọn ni wọ́n ń gbé àṣà tí bàbá wa fi lọ́lẹ̀. Àṣà ìlẹ̀kẹ̀ ṣíṣe àṣà alágbẹ̀dẹ àṣà àwọn jagunjagun gbogbo àwọn nǹkan tí ó rọ̀ mọ́ iṣẹ́ tí baba wa Ọbalùfọ̀n ń ṣe nìyẹn. Nísinsìnyí lẹ́yìn àkókò yìí ọmọ Ọbalùfọ̀n ti tàn káàkiri gbogbo àgbáyé. Tá a bá mú ilẹ̀ Yorùbá tá a bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ ilẹ̀ Yorùbá káàkiri a rí i pé ọmọ Ọbalùfọ̀n ti jẹ ọba aládé káàkiri láti Ẹ̀fọ̀n Alàyè Àyángbòrin of Ìkòròdú Àkárìgbò Rẹ́mọ Aláyémọrẹ of Ìdó Ọ̀ṣun Ẹ̀rìn Ọ̀ṣun Ìfọ̀n Ọ̀ṣun ó pọ̀ káàkiri nílẹ̀ Yorùbá níbi tí àwọn ọba aládé tó ń jẹ́ ọmọ Ọbalùfọ̀n Ògbógbódìrẹ àti Ọbalùfọ̀n Aláyémọrẹ. Àwa ìran Ọbalùfọ̀n tá a kù sí Ilé Ifẹ̀ àwa là ń gbé
nǹkan tó jẹ mọ́ gbogbo nǹkan bí àṣà ìbílẹ̀ tí Ọbalufon Ogbógbódìrin àti Ọbalufon Aláyémọrẹ ti fi sílẹ̀ sáyé. So ó jẹ́ wípé àwọn ìran wa mẹ́fẹ̀ẹ̀fà yẹn gbogbo nǹkan tí wọ́n ń ṣe ó jẹ́ nǹkan tó rọ̀ mọ́ nǹkan tí Ọọ̀ni Ọbalufon ti fi sílẹ̀ ní Ilé Ifẹ̀. ẹ sọ lẹ́ẹ̀kan ẹni àwọn ọmọ Ọbalufon wà ní ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà ní ẹkùn mẹ́fà ní Ilé Ifẹ̀. bẹ́ẹ̀ ni olóòtú. Àwọn ẹkùn mẹ́fà yìí ọmọ Ọbalufon ló dì kọ̀ọ̀kan mú ṣé a lè mọ orúkọ ẹkùn kọ̀ọ̀kan orúkọ tẹ́kùn kọ̀ọ̀kan jẹ́. ok bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí mo ti sọ mo ní ẹkùn mẹ́fà ni Ọbalufon yà sí ní ìlú Ilé Ifẹ̀. Ilé tèmi ó là ń pè ní ilé Ẹdùndẹ Ọbalufon ní ìlú Ilé Ifẹ̀. Àwọn ìran tèmi àwọn ni wọ́n máa ń ṣe n tá à ń pè ní ìlẹ̀kẹ̀ eléyìí tó jẹ́ pé ní Ilé Ifẹ̀ èsòro ni wọ́n ń pè é. Ní àwọn ilẹ̀ Yorùbá mìíràn wọ́n pè é ní asíndẹ nítorí pé bàbá wa òun ló bẹ̀rẹ̀ àṣà ká máa kó ìlẹ̀kẹ̀ sọ́rùn fi ṣọ̀ṣọ́ tàbí fi sọ́wọ́. So ilé tèmi ni Ẹdùndẹ. Lára àwọn ilé mẹ́fẹ̀ẹ̀fà yẹn náà la tún ti rí ilé Akínrìn. Now ara àwọn ọmọ Ọbalufon nìyẹn. Ilé Akínrìn a mọ̀ wọ́n sí àwọn tó jẹ́ pé alágbẹ̀dẹ ni wọ́n. Àwọn tí ó jẹ́ pé wọ́n kò sí kankan tí a lè fi nǹkan tó jẹ mọ́ irin rọ. In tí a mọ ilé Akínrìn Ọbalufon ní Ilé Ifẹ̀ fún nìyẹn. A tún ní ara àwọn ilé yẹn náà ilé Ìjárúà. Àwọn ilé Ìjárúà yẹn àwọn tún mú nǹkan tó jẹ mọ́ àṣà baba wa Ọọ̀ni Ọbalufon Ogbógbódìrin ìyẹn là ń pè ní àwọn Ifẹ̀ máa ń pè ní ẹ̀fùrẹ́. Ẹ̀fùrẹ́ yẹn ó dàbí nǹkan tá à ń pè ní okùn. Okùn yẹn a lè fi ṣe oríṣiríṣi, a lè fi ṣe nǹkan ọ̀ṣọ́, a lè fi ṣe nǹkan tá a fi ń di ẹrù, a lè fi ṣe ìfàlọ́wọ́ àti gbogbo nǹkan tí a lè fi tó jẹ́ pé nǹkan tá a lè fi ṣe ọ̀ṣọ́, tá a lè fi di nǹkan, tá a lè fi gbé nǹkan láti ibì kan lọ sí òmíràn. So nǹkan tí àwọn ilé Ìjárúà Ọbalufon nílùú Ilé Ifẹ̀ tá a mọ̀ wọ́n sí nìyẹn. A tún ní ara àwọn ilé Ọbalufon tí a ń pè ní ilé Alásà. Ilé àwọn Alásà yẹn a mọ àwọn yẹn pé àwọn ni wọ́n ló dàbí ẹni pé nǹkan tó rọ̀ mọ́ Ọọ̀ni Ọ̀rànmíyàn ìkan lára àwọn ọmọ Odùduwà nǹkan tó jẹ mọ́ nǹkan ogun Ọọ̀ni Ọ̀rànmíyàn àwọn ilé Alásà Ọbalufon àwọn ni wọ́n jogún bá nǹkan yẹn. A tún ní ilé Àká. Ilé Àká àwọn yẹn jagunjagun ni wọ́n. Ìtàn sọ fún wa pé nígbà ìwáṣẹ̀ nílẹ̀ Ifẹ̀ ogun ò kì í ja Ilé Ifẹ̀ nítorí pé àwọn ilé Àká rógun dábì Ọbalufon àwọn yẹn jẹ́ èèyàn kan jagunjagun. So a tún ní ilé Ọbalufon tá à ń pè ní ilé Ìlara. Ilé Ìlara yẹn dàbí àpèjúwe bíi Mẹ́kà fún ilé Ọbalufon torí pé gbogbo ọmọ Ọbalufon pátápátá ni wọ́n máa ń lọ sí ilé Ìlara. Nǹkan tó bá jẹ mọ́ èèyàn fẹ́ ṣe àdúrà ni èèyàn fẹ́ gba agbára nítorí pé níbẹ̀ ni baba ńlá baba wa ní Ọbalufon Ogbógbódìrin wọlẹ̀ sí. Ibẹ̀ náà dẹ̀ ni ìyàwó ẹ̀ tí à ń pè ní Ajílára di odò sí títí di ìsìn. Ọọ̀ni Ọbalufon Ogbógbódìrin tá a ní pé ó wọlẹ̀ sí ilé Ọbalufon. So ilé Ìlara ibẹ̀ ni àṣẹ yẹn wà títí di òní. ìsọ̀lẹ̀ kan ní pé gbogbo àwọn ọmọ Ọbalufon yìí wọ́n ti tàn káàkiri. Bẹ́ẹ̀ni. Kí wàá lè rò pé ó jẹ́ ọjọ́ ọ̀la fún gbogbo wọn. Ẹ ṣé púpọ̀ olóòtú. Gẹ́gẹ́ mo ṣe sọ
ìtàn Ọbalùfọ̀n Ògbógbòdìrín dàbí ìtàn tí ó jẹ́ wípé ó ti fẹ́ parẹ́ nílẹ̀ Yorùbá bí ó tilẹ̀ jẹ́ pé ọmọ Ọbalùfọ̀n ti tàn káàkiri wọ́n ti di ọba aládé káàkiri bí mo ṣe sọ àkókò ò ní gbà wá láti bẹ̀rẹ̀ sí ní ka gbogbo àwọn ìlú tí a ní Ọbalùfọ̀n ti jẹ ọba sí nílẹ̀ Yorùbá. Oyè Sooko tí a fi mí jẹ sílé Ọbalùfọ̀n nílùú Ilé-Ifẹ̀ ó ń fi àpẹẹrẹ hàn nǹkan tó jẹ́ gbogbo nǹkan tó rọ̀ mọ́ Ọọ̀ni Ọbalùfọ̀n aláyémọrẹ. Ó tún fi hàn pé gbogbo ọmọ Ọbalùfọ̀n nílé lóko nílùú Ilé-Ifẹ̀ àti nílẹ̀ Yorùbá ọmọ ọba ni wá. Ó sì fi hàn pé ibikíbi tí a bá wà a gbọ́dọ̀ máa ṣèṣe ọmọ ọba. Ọjọ́ iwájú ilé Ọbalùfọ̀n ó fi hàn wá pé ọba ni wá ní ọjọ́ ọ̀la. tó gẹ́gẹ́ bí aṣojú ìdílé Ọbalùfọ̀n lọ́dọ̀ Ọọ̀ni tilé Ifẹ̀ kí ni nǹkan tẹ́ rò pé Ọọ̀ni ṣe láti rí i pé àṣà Yorùbá yìí kò parun? Ẹ ṣé púpọ̀ olóòtú. Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ògúnwùsì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọ́n ṣe nǹkan ribiribi fún ilé Ọbalùfọ̀n torí pé ní nǹkan bíi ọdún kan sẹ́yìn tí a ṣe ọdún ọlọ́jọ́ Ọọ̀ni bàbá Adéyẹyè wọ́n jáde sí ìlú Ilé-Ifẹ̀ torí pé tí a bá ń ṣe ọdún ọlọ́jọ́ ọba ìlú Ilé-Ifẹ̀ ó gbọ́dọ̀ jáde sí aráàlú. So ìgbà tí bàbá máa jáde ìmúra sí wọ́n múra bíi bàbá ńlá bàbá tèmi tó ti jọba ní ilẹ̀ Ifẹ̀. Wọ́n wọ ìlẹ̀kẹ̀ sọ́rùn gẹ́gẹ́ bí Ọọ̀ni Ògbógbòdìrín ṣe. Síwájú sí tí a bá lọ sí ààfin Ọọ̀ni Adéyẹyè nísinsìnyí a ó rí àwòrán bàbá ńlá bàbá tèmi nínú ààfin. Nísìnyí àwòrán Ọọ̀ni Ògbógbòdìrín ó wà nínú ààfin bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. So bàbá Ọọ̀ni wú gbogbo nǹkan tó jẹ mọ́ àṣà ìṣẹ̀ǹbáyé tí Ọọ̀ni Ògbógbòdìrín dá sílẹ̀. Ìtàn sọ fún wa pé bàbá ńlá bàbá wa ló mọ odi fún ilẹ̀ Ifẹ̀. Bàbá ńlá bàbá wa ló fi iṣẹ́ ọnà lélẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Bàbá ńlá bàbá wa òun ní èèyàn tí ó gbé nǹkan tí à ń pè ní táwọn òyìnbó máa ń sọ pé ká máa ná yàfùyàfù ká máa ta àwọn aráàlú lóore ká máa ṣàánú. Òun ni wọ́n fi ń kí ìran wa ní aṣòwò ìlẹ̀kẹ̀ ẹni tí kì í ná owó ọjọ́ kejì. Bàbá wa Adéyẹyè wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n lawọ́ gan wọ́n dẹ̀ ṣe fún aráalé wọ́n dẹ̀ ṣe fara oko. Tí a bá ka ìwé ìròyìn a rí gbogbo nǹkan ribiribi tí bàbá wa Adéyẹyè ń ṣe. Ó fara pẹ́ gbogbo nǹkan tí bàbá ńlá bàbá tèmi Ọọ̀ni Ọbalùfọ̀n ti ṣe. Òun náà làwọn náà ń fi hàn ní òde ìwòyí. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ ìwúrí fún àwa tá a jẹ́ ọmọ Ọbalùfọ̀n tó jẹ́ wípé láti gbà pípẹ́ sẹ́yìn gbé gbogbo àwọn àṣà yìí lárugẹ. gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan ẹni ìtàn Ọbalùfọ̀n ti fẹ́ dàbí ilé tó fẹ́ mọ parẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni olóòtú. ẹ̀yin gẹ́gẹ́ bí Sooko Adimula kí ni ipa tí ẹ̀ wá ń kó láti jẹ́ pé ìtàn bàbá ńlá yìí kò dùn ìgbàgbé? Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan sí oyè Sooko tá a fi mí jẹ oyè yẹn fi àpẹẹrẹ hàn gbogbo ará ìlú Ilé-Ifẹ̀ pé àwọn ọmọ Ọbalùfọ̀n ọmọ ọba ni wọ́n lákọ̀ọ́kọ́. Lẹ́ẹ̀kejì ipò tá a fi mí sí yìí ó fún mi ní àǹfààní láti bẹ̀rẹ̀ àwọn nǹkan kan
tó jọ mọ́ nǹkan ìṣẹ̀ǹbáyé tí baba ńlá baba tèmi ti ṣe tí àṣà yẹn ti parun. Ní pàtàkì mo sọ̀rọ̀ nípa ìlẹ̀kẹ̀ ṣíṣe eléyìí tó jẹ́ pé tí a bá lọ sí ilẹ̀ Benin sìn a rí wípé àwọn ni wọ́n ń gbé àṣà yẹn lárugẹ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlẹ̀kẹ̀ tá à ń wọ̀ nílẹ̀ Yorùbá ilẹ̀ Benin ni wọ́n ti ń kó wọn wá. Wọ́n tún kó díẹ̀ wá láti ìlú òkèrè. Ṣùgbọ́n ní àkókò tèmi tí mo jẹ Sooko ó máa fún mi ní àǹfààní láti wú gbogbo bí a ṣe ń ṣe ìlẹ̀kẹ̀ bí a ṣe ń ṣe wọ́n àti gbogbo nǹkan tó jẹ́ nǹkan ọ̀nà ara eléyìí tí babalá baba tèmi Obalufon ti ṣe ní ìgbà pípẹ́ sẹ́yìn. Kí ni àmọ̀ràn yín fún gbogbo ọmọ Obalufon nílé lóko? Àmọ̀ràn mi fún gbogbo ọmọ Obalufon nílé lóko ni pé mo fẹ́ ká darapọ̀ ká sì fara wa lọ́kàn torí pé láti gbé àṣà àti ìṣe Obalufon ga iṣẹ́ ńlá gidi ni. A nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Obalufon tó ti tàn káàkiri gbogbo ìlú. Mo ti dárúkọ díẹ̀ nínú àwọn ìlú bẹ́ẹ̀ gbogbo àwọn ọba aládé tí a bá darapọ̀ àǹfààní ńlá ló máa jẹ́ fún wa láti wú gbogbo àwọn àṣà àti ìṣe eléyìí tí babalá baba Obalufon ti fi lọ́lẹ̀ láti ìgbà pípẹ́ sẹ́yìn. Tọ́ mo mọ̀ wípé ẹ̀yin náà ti fetí gbéyàwó ọ̀rọ̀ látẹnu Sooko Adimula Obalufon. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ìtàn Obalufon ti fẹ́ dàbí èyí tó ń parí nílẹ̀ Yorùbá. Ṣé rí wípé ó tó ń tà àtúnṣe torí tá a bá ní kó kàn wá nígbà tó bá máa kàn wá ń kọ́ ta la fẹ́ ké pè. Kókó ibẹ̀ tún wà ní wípé Obalufon tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ló ṣe ìpìlẹ̀ àwọn ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tá a bá sọ wípé ìtàn rẹ̀ fẹ́ máa parun. Ṣé iṣẹ́ tó ṣe lẹ̀ lè parun bí? Ìlẹ̀kẹ̀ dán wa fi ṣẹ̀sọ ara lónìí. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Gbogbo nǹkan tá a fi ṣiṣẹ́ àgbẹ̀ àwọn àgbẹ̀dẹ ló ń pèsè rẹ̀. Lára àwọn ọmọ Obalufon yìí kan náà ni àgbẹ̀dẹ wà. Ká sọ díẹ̀ ká dánu dúró. Bákan náà ló tún jẹ́ wípé àwọn ọmọ Obalufon ti jọba káàkiri ilẹ̀ Yorùbá. Èyí tó fi ń dájú fún gbogbo wa ni pé ká máa tún nǹkan tó bá jẹ́ tiwa ṣe torí wípé àṣẹ o ìtàn là ń kọ sílẹ̀ fúnra wa eléyìí táwọn tó ń bọ̀ lẹ́yìn náà ò dé bá. Ẹ jẹ́ máa wí kí n tún máa tún wípé àṣà wa ẹwà wa ni kò gbọ́dọ̀ parun. Tó àsìkò ti tó náà nu tí wọ́n tún máa relé bàbá tó bí mi lọ́mọ táti tún máa pàdé nígbà míì. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí o ọmọ apẹ́ bí owó ọmọ ìjà àtọ̀ mi pé bí o bàbá lọ́mọ. Ajáwọ̀ yìí ló ti mẹ́ṣọ̀ wù mí ogun ojoojúmọ́ ló mú lẹ́yìn sú mi lọ. Medinat Adesoye Adéníkẹ́ ló ń dágbére fún yín pé ayọ̀ látún fi pàdé nígbà míì ó dàbọ̀. Bájọ̀wọ́ la fi ń sọ̀yà. Ẹ jẹ́ ká jọ sọwọ́ pọ̀ ká jọ bá ṣàyẹ̀wò.